Bọ́dún bá ti dé ọlọ́dúnmọ́dún o, a sì máa ṣọdún re. Ọdún orógbó orógbó àgbò, ọdún obì àyàn o. Ọlájídé ní ṣọdún ṣọdún re. Àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún, àṣòròmórò ní ṣàwọ̀ àṣòròmórò o. Ọdún tó wá ṣe lónìí onídàṣe mọ́. Ìgbà ọdún kan ni. Bówó olúgbó kò jíire nígbó, bó wà á fẹ́ mọ́jọ kò jíire, bó wẹ́ mọ́ kò jíire ló pọ́lé. Bá wà á fẹ́ mọ́jọ kò jíire ní sàárẹ̀. Bí Ọlájídé bá ti jíire, ṣe bá bùṣe torí ẹ̀ mọ́ ti jíire ló pọ́lé. Àti rúbòjò ti jíire ní sàárẹ̀. Ǹjẹ́ ta ni mò ń pòrí o? Ọlájídé George CEO JB Mọ́tò náà ni ọkọ Abíọ́lá, bàbá Oyin, bàbá Àǹjọ́lá. Wò ó kí Abíọ́lá lógún ẹrù o. Ọlájídé mo ní n ó kí Abíọ́lá gbọ̀n wọ̀fà. Táyọ̀ Adeleye ló ní kí Adeleye bàbá àtòbíọ́lá mọ́. Ilésà ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá àtòbíọ́lá mọ́. Ìwọ lọmọ ẹlẹ́ni àtẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹ̀ńwẹ́lẹ́. Ẹ̀yin lọmọ olóbì kan wọ́wọ́ tiriwọ́, ọmọ olóbì kan wọ̀wọ́ tiriwọ́. Obì tó fẹ́ tẹ́ àwọ̀ sápò ẹni, èyí tí ó fẹ́ tẹ́ àwọ̀ sínú igbó. Kọ́mọ ẹranko burúkú òun mú jẹ. Tẹ́nigbọ́lá ni yóò ṣeré ọmọ olóbì fòrúṣe. Tẹ́nigbọ́lá ni yí òṣèré ọmọ olóbì mẹ́rìndínlógún. Òkèkèkè bàbá lónìí ìgbàjọ. Èyíkéyìí orílẹ̀-ọjà kọ́ra wálé wá fún mi. Ìjẹ̀ṣà kéékèèké bí ẹni fìlà lẹ́ni lọ́wọ́. Mo mọ bí wọ́n ti ń kí Ìjẹ̀ṣà tí fi ń fún ni lóbi ìtógbó. Mo mọ bí wọ́n ti ń pọnmọ wá tó fi ń yọ kóńdó tì ní. Mo mọ bí wọ́n ti ń kí bàbá yín tí fi ń fi lè ṣẹ́gbani lẹ́nu. Wọ́n fún ni lówó, wọ́n fún ni lóúnjẹ. Tàbá sọ báyìí ná, tàbá sọ pé Tẹ́nigbọ́lá. Òṣèré ọmọ olóbì ṣèje, òṣèré ọmọ olóbì ṣẹ̀fà, ńlẹ́ ọmọ olóbì mẹ́rìndínlógún. Ìwọ lọmọ ogun tí ń jani tí ń gbàgbá ẹni. Ìjẹ̀ṣà orídìí ìṣáná, ilé lẹ́rú bàbá yín tí ń tanná roko. Ìjẹ̀ṣà dúdú lẹ̀ gbọ́n, pupa làbúrò. Dúdú mo kọ́ fọmọ fún, ọjọ́ inú bí dúdú ọ̀nà ọmọ tí mo bí. Mo yá àgbọmọ lọ́wọ́ dúdú mo fi ìfún pupa. Ìran Ìjẹ̀ṣà nísìn tó ló ń tò ló. Ẹrú bàbá yín nísìn pẹ́pẹ́yẹ, ọmọ olókun adó, ọmọ olódó idẹ. Happy birthday to you. Ìgbà ọdún kan ni. Wà á pẹ́ láyé bí mo pẹ́ ṣe ń pẹ́ láyé o. Àdàgbà ohun ní tó ṣe. Wà á dàgbà, wà á dògbó. Ikú òjijì nípa ọ́, wà á gbélé ayé ṣe re. Ikú tó bá kú, ọ̀tàrí àgbà kú. Àrùn tó bá rùn, ọ̀tàrí àgbàrùn. Ikú àdìkú ọ̀tá, àrùn àdàrùn odi. Wà á bẹ̀gbẹ́ pé wà á lálù yọ. Ilé iṣẹ́ rẹ̀ oníjóná, wọn ò nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ lọ́la ṣe Èdùmàrè. Happy birthday to you. Happy birthday to you o Ọlájídé. Happy birthday to you.